na abi ke gbo rabi to se ba ruse anti e ma binu jare se baba e wa baba e wa joko bayi a joko bayi ko si mu teli te fe da ta yi joko bayi jare e joko seri e wo bi seri teli yi e wa wo seri le dem seri sanjo yi wa le bo se wa ko si ru na o kino kere bayi kino kere bi esin bayi wa le yo gbe e wa wo e ma bo e ma bo jo ni tin seri o po ni wa o gbe bi so es o gbe nta o gbe itv atv8 e mu lowo kan ni ko si ni di remote eh o ni wa ile ile pa lo fun yin e bere mi ni gbogbo owo lodu yin e bere mi olu aye tele ni soro ko somo na se wa panasonic o na obe ni wait se sayo le wa fe ni tin ni abi pa panasonic ele actually grandma mo fe ra tv fun grandma yin gangan yeah more than like any other product apart from sharp sharp yeah sharp mo fe so I don't know sharp ni mo grandma fe e ba won so ko ra san yin na da fun you da mo je ri ni se to buru ni because nkan to like ni yen sap ni yeah mary is mo se wa lati ko ni yen ah sap le wa fe ah mo da sap e wa anti mo ti mo bi ati ma ja yin se e so pe ti ma ja yin era lo do mara wa no mara se ti ma ja yin ten era e so mara e don to lo na e ma da ngere do ni ti yan tori pe mo ri pe somo lo abi mo ri pe e fe ra lo to ni se ri bi tele se wa yi ki mo paro fun yin san yo to wa la re ale mo ni se ngbo mi ale so yen mo ni so ti yin sap gangan lo gbe wa ko ye mi mo oro aje ni ka ran tele ka ri mo ri kan je ni o ti je yin so e ba ra ba mi fe ra ni e ni popo mo ni mi je subo e ni ri wa ra e le fo re ni da e do e ni nkan ti mo fe understand ara so sap gangan ni tv sap gangan ni sap ni wa le so yo mo because so yo la yan ma like lati ra originally sharp ni be ni so ni si demi wa fe sharp e yo so yo yan kuro e fi sharp e gbe sharp le mi lowo ke mi ma gbe lo le oro aje na ni e o ri se lonu aye le yan bodo mo tele hey iso yo ni won so lowo lowo bayi ni so ti ye yin se e gbe se ko ni di remote wa light alike gbogbo remote yo ti gbe wa la torun ah so 75,000 ni so ti ye yin su e san o la da 200 eni suru na e duro mi emi fe ba yin soro e wa na je ka soro na saidi saidi hello saidi saidi mo ba ngba receipt wa odo ga wa lu receipt le saidi do number e je atoko je soro na tele gidi ni oga abi se ra mo ni mo ma ra 75 ni bo se wa se won ko receipt and e might call receipt or something very so important because e ba ja ko so lo tell you o se koko e ma worry se me mo wa mo ara tv ni e ti ba price 75 e ma wo la da 200 at wo na so ba wo 100 naira so ti e san gbe mo se me wo yen se yan wallahi mo mo ri pe da gan se be ni kan o ti gbe remote e wa latorun wallahi gbe latorun be ni nta wa ti e ti nbe legbe galaxy sifa kini sifa bed ehe o no na wa ni ehe do no ja soro so oju yin jojo yen kan ti mo mo because mo gbo ton everybody n paro oluaye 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 lafe kan and mo mo oluaye kan mo wa mo boyin ni because e da between de je yen gan e je yen gan like some years ago o ma se fun e mo le nbe sister mi se bi ni ba mo wa ni bi ojo odo bi abayo mi bi ojo odo ibe ni mo ro a eyan ni yo se mo pe gba yen mo gbe se wa sodo yin gba te ba ranti mo gbe fan kan fun pe fan grandma mi ni ipe ka baba mi tun se e one night enough e gbe fun ni mi fun mi pe kin gbe lo le fun grandma ko ru ma ba pa grandma ah ko le je yin ko le aburo yin ni oje bori ni mo ti a je mi won je o ma ti pe odun ma ti gori odun ah o ti pe na iro yo e na je mo si wa ni ni college e sey ni lo to emi ni ah amo e ti wa be ga po ni waju ni time gba yen o gbogbo e o e mo pe yan dagba si mo ayin dagba si lo n dagba si ni tibi na n ga si yesu ah e ma wo re fi yan mele mele ore lati se tawon eyan mo loro kan eyin lo aye ofan ni gba yen se ri laye gba kan ni lo aye ofan o eh aye ti sin ta wa yi omo ti tun se pin o e mo ti upgrade ara mi oluaye tele ni won pe mi ni sin ah okay e mo kon e ani e mo wo e je ngbe tele se ri tele owo tele se pe ko a le se nkan to da tani lati yin e wo yo ni pe yin ni nkan ni o le se mi e ma wule nkan to da ne je yin e bi eyin o se fi yin le ke ko wa se mo pe tele en fun te gbe fun mi ngba yen ti mo wa gbedele pe ki grandma fi gba tegun so to wa baje ni gbedele ko te wa baje la ba ri pe iya ri si to wa legbe iya re grandma lo ni fun te gbe fun mi lo wa mu mi olule aye mi baje o ja mi si o won gbe mi lo tele ya ya ri si ya ri si lo ni fun me ni so re do na se se e ba di si yan musa e de so pe yin ni mo si yan mu se be e accept pe lo aye fun gba yin emi ni olule aye fun eyin no le ta fun e gbe fun fun mi gba yin ase ji fun ya ri si ne wa gbe fe mi ke mi tu gbe lo le ro mo na sina o wa mu mi o na mi se ri mo eri o na
so mo tun su se lo ja mi si o se ri mo eri yan ja mi si o laarin awon eyan tori wo ji fan wa gbe femi lo buku ni e won leni to ku aten to nu ma pade lojo kan mi mo ko mi a pade lojo kan o ma sosi e duro na se e wa na edun eni suru e ti ma binu mo se wo o e je ma binu e ma binu e wo bi e ma je irun buruko ni bi yin o se ri ma binu ke se ri se ri oro to ba ti lo ke yin o gbagbe eni e je won policy ti kini ke ma lo le abi ko fe da fele ni ko ko six fun ta ni eni so mo ko to se so mo ko to se fun mi gba yen so mo ko to di ti ju ki wa ko pe mi lo seko edu eni so pe le ta le ta la ri pe olobuku are o so mo barajo o mo ibara pa medeje ni ibara pa lo ti wa to wa gba wa nba don bi bayi ibara pa ni won o ni lu ase ile yin kokon ko ta ni ti ri bo le be daro to wa bolo bolo were kini ki lo si gan bayi gan kini mo ba bi si ori buruku ele se ah mo si wa pa le o si wa ta le lo fun mi lenu sin ta ti seju nbi o lo fun mi sori e da yu ni melo melo ori e la ko si le ta fun le wonje abi o mo to se ni báwo wa o bára tẹ́lì mọ́ mọ́ bá dáadé lọ èmi ti ṣe kí ni gbogbo rọ́bìsì yẹn ló wá ṣe pé egelu ayé ètò àmútàn wèrè láì ṣe fagun wà ṣé kí ni orí burúkú báwo wa bára tẹ́lì mọ́ kọ́ ọmọ kó sì lọ o lè wọ́ọ̀sì èmi láì ta ebèrè tèmi o. kí ló ń bẹ tọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàá mọ̀ pé wèrè bẹ tọ bóyá kó ló bukú ni ẹ̀ mọ̀ bá ṣe ọ̀run ní suru gbọdọ wàá fà bàrẹ mọ pa lẹnu èmi náà gbàdùn o ìmọ mo sì kìdí ẹ o torí bí okun dòwe tí n bá fi àwọn lẹ wọn tẹsẹ lébọ ni o. àbẹ̀lẹ̀ sí eré ni sọ́kọ̀ ọmọ nǹkan tó ṣe ń gbà yẹn ni sọ́ ọmọ nǹkan tó ṣe àti ìjà ìwòlò pátálà àbí ẹgbà mi kẹ àbúlé bukú ìjà ìwòlò pátálà àbẹ̀lẹ̀ sí eré ni. mo sún jẹ́ ò torí títí ẹ àwọn ọ̀wà adé ṣọ́ọ̀bù ló bukú ti sá lọ kò mọ̀ pé náà yín ọgbọ́n ọdún máa ṣì ń gbóná fẹlifẹli. ọjọ́ sọ ti pẹ́ o ọ̀rẹ́ ti pẹ́ o. moments later. wọ́n ti gbé yín landicap fọ́ọ̀mà níwọ̀n wọ́n ṣe mẹkáníìkì wọ́n gẹrun wọ́n ta fáànù òsì gọ́tà ta. pátánlá èmi sọ yà bá wọn ṣe bẹ́ẹ̀. ẹni sùwẹ́ mọ̀ mi. sóòrì pé ń da rédí wá ti sọ̀rọ̀ tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí bí kí bá. àtúbọ̀tán ilẹ̀ mọdọ èmi ẹyin ṣé o kú ni aṣọ ti mọ ẹ tipẹ tipẹ aṣọ ògbádùn àtọlọsí aṣọ wà lùgbọ náà tẹ ti mọ ẹ ṣẹyìn ẹlẹ sùúrù tẹ bá lè jẹ ká owó fáànù yín tá a bá rí gbà sáàpín méjì. kò sí wàhálà kó tó wọn ti tẹmí ni àbúlọ́ọ̀bù kú ni ẹ lórí ibú tẹsí pàtẹ síwájú ṣọ́ọ̀bù àtẹfẹ́ kó. torí mi ti gbomi sí ẹ lára mi ti mi ti gbúlọ gbogbo sí ẹ kó mọ pé ọmọ pátá ìyá ẹ wò ni àbó ṣe é ṣe é ó fi àbó ṣe àwòrán náà pé ọmọ ọmọ bàbá ló tẹ mí. ọmọ ẹ̀kọ́ ti múra láti fọ́ yẹ̀sọ̀ dáhùn ọmọ bó ṣe kórì ibú dápà mi. olórí ibú kọ́ ọmọ àpá ìwọ wọn ti lọ wá ṣe bí wèrè. èmi ni kí Mo ti mú ẹrẹ̀ nǹkan bẹ́ẹ̀.